Sule pele pe, ala ye ra ye o mi abe ota, ala shara shara mi ale odo, awa agbagba mo le wa yoro, ari pe o sun omo, na wa fi run mo di apin pin pin, adi wa fun se se ti so lori oro laye o, abu fun ise se ti so lori oro ni wa ran, baba ni ise se, ike ni ise se, ori e ni ise se, owo de nla ni ise se. Ikeni iseje sagbe ni iseje ni oba tala ni iseje egugun le ni iseje iseje labo ni fe ka to be bora njo si iseje labo ni fe oja re ka to be bora ojo wa eyin oba wa iseje do wa eyin oba wa e mo je oba je o esi iseje o ojo wa eyin oba wa. Oro mi dori gbogba fo ba je pata tin be ni de yoba o emi lo de te gba sa ti sese awon baba nla waju sipo ifa ni won fi yan ba layo ojo si bi wa lo de te wa so gbogbo eda yo lo selu te ba fi to fi se eda ku da bo eja ran si asa ti sese le yoba wa ni gbigbe laruge orohun abi ni bi yato stability oda mi loju lọsiwaju ẹsìn ìbílẹ̀ ni ẹjẹ́ kó jẹ wá lógún o tọ́lọ́dọ̀ tó bá gbàgbé orísun rẹ̀ dandan ni kó bẹ́ẹ̀ àgbékẹ́ mórí ohun ò ní yé mọ́ wí èwo ni kọ́ba ó dórí ipò tán ó fẹ́ pàṣà ti ṣẹṣẹ lẹ àwọn baba ńlá wa rán èwo ni kọ́ba aládé máa gbórísà àwọn baba ńlá wa jù sígbó kò tọ́ sọ́ba aládé lẹ́nu kó máa sọ pé fa ọ̀jẹun kankan kọ́ba aládé máa sọ pé tífa bá ń bẹ̀ láyé yóò forí balẹ̀ fóun ni àbí sọ lẹ́tọ́ kọ́ bàálù máa gbórísà lúdà sígbó lẹ́yìn ò bá gbọ́n tí fáwí èmi mọ̀ gbọ́ tèmi ifá ní sokoto makin sokoto makin èfin lókòrí àjà lọ́kẹ̀rí kẹ̀ẹ́bẹ̀ àríwá fàtò gẹ̀lẹ́gẹ̀lẹ́ tí sọmọkùnrin ayé ifá ló máa tò ẹnì kankan bò mọ́ o sẹ́yìn ọmọ pé fa ló tẹ lúkọ ọkàn dó tẹ bá dókè òré o nílùú wo lọ́dọ̀ ọba wọn bá tẹnu mèrè ọ̀rọ̀ mi látẹ olùfà látẹjú òkè tó fi dófin sẹ̀ sílẹ̀ tó fi kọ́ àwọn ọmọ awo rẹ̀ nífà o tẹ wá rí i pé ara ti fà dá nùbẹ̀ lókè òrè nílùú wo lọ́dọ̀ ọba wọn bá tẹnu mèrè ìwọ ló bí wa ìwọ ló bí wa ìfà ló tẹ wòdò ìwọ ló bí wa ìfà ló tẹ wòdò gbogbo ọba tí bá sọ pé fa ò jẹ́ nkankan irọ́ ni wọ́n pa babaláwo tó bá tẹ fa tó ti wọ pé fa òun àtọ́ba lọ gbọ̀gbà bẹ́ẹ̀ sì ni wọ́n lórí adé kan kì í forí balẹ̀ forí adé o ifá ló ní àtẹ̀ fún awéré pé yíyín adúrà fún ọrùn mi lẹ́la òpìtàn ìgbà tí ń tọrùn bọ̀ wáyé bọ̀ wọ́n ní ó ṣe èmi ọba lọ gbọ̀gbà ọba mọ̀ jáde mo gbéde bọ̀rùn èmi ọba lọ gbọ̀gbà ni mo bá pa kí babaláwo tó wà ní gbòòfà tí wọ́n ń ṣòro tẹ́fà fún lọ́wọ́lọ́wọ́ tí kò tí ì bọ́dé lọ́rùn tí ò sí ìbẹ́ kan lórí kọba aládé kan wá ní ó dọ̀balẹ̀ fóun ó dá mi lójú ọba òun ní kìíje kí ni wọ́n ṣe láti òun ó fi lówó lọ́wọ́ ẹ̀sìn àdìmúlà ìṣẹ̀ṣe ni wọ́n ṣe láti òun ó fi ní láàrí o.
ta ba ni ko tun be se ni baba te je lo ba wo lori re oba de yeye eni itan omo ni fe abure o ma dajo owo re mo o ni e je ni fe oye oba lade nla ni won won ko gbagbe orirun baba won won ta sa ti se se le yo ba laruje baba wa de yeye eni itan won ko go ira lesin ba laye won ni ki gbogbo wa kora po kado Baba teje ni baba o ba deye mi atan da lo lodu bi yeje baba wa ko po se o sa kan jeri be ni ko parun kiki won lara o ba deye mi o atan da o ba la fi oyo o omo ku ti po mo ti baba dupe arun ti so mo ti ya gbodo bi omo ko ba le omo ati mo ode o gbin gbadu oran so mo le ibule tele yin ku le ogbodo ya je ase ko le ba adija ko le ba dapon ni ko ba de ya mi le ba ri je ni be ni secret kula la afi yo kujo odo wa eyin oba wa ise se do wa eyin oba wa e mo je ko ba je